èyí ni ìtàn adégòkè adélábù pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì orí kẹtàlélógún. lọ́jọ́ tí adélábù pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì pàdé awólọ́wọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin, Gọngọ sọ láàrin àwọn aṣòfin gbogbo. nígbà tí wọ́n parí ìbò tí wọ́n dìbò náà tán, tí ẹgbẹ́ alákùkọ kò ní ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó ti àwọn ẹgbẹ́ ọlọ́pẹ, ó hàn gbangba pé adégòkè adélábù ti jábọ́, kò ní lè ṣe olórí ìjọba Western Region mọ́. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó ti ń ṣèjọba náà tẹ́lẹ̀ ni yóò tún máa ṣe ìjọba ọ̀hún lọ. ọ̀rọ̀ kan kò káni lára tó èyí rí. adélábù tó ti ń rí ara ẹ̀ nílé ìjọba, pẹ̀ǹkẹ̀lẹ̀mẹ́sì tí àwọn èèyàn kan ti ń pè ní premier, tí wọ́n ti torí ẹ̀ dáṣọ tí wọ́n ya fọ́tò ọ̀hún pàápàá sínú ẹ̀ tí wọ́n ń pè ní premier Western Region. ọkùnrin lẹ́gẹ́lẹ́gẹ́ náà tí àwọn èèyàn kan ti ń pè ní olórí ìjọba West, tí àwọn míín sì ń pè ní kìnìún Western Region tàbí kìnìún oníbùdó. ọkùnrin náà mà làwọn Awólọ́wọ̀ fìbò ṣe léṣe yìí o. ìbò Ìbàdàn nìkan ládélábù gbà lódidi. níbẹ̀ ni kò ti sẹ́nìkan tó lè bá yímíyímí dumí, tí kò sẹ́ni tí yóò bá lè mọ́mùdú láwàní, tí kò sẹ́nìkan tí yóò bá ògùn du irin lágbẹ̀dẹ. adélábù wo òkè ó wo ilẹ̀ pàápàá, ṣùgbọ́n kò mọ ohun tí yóò ṣe bọ̀rọ̀. fún bí ọjọ́ mẹ́ta lẹ́yìn tí wọ́n dìbò náà, àwọn Awólọ́wọ̀ pàápàá kò lè jó kiri Ìbàdàn. wọn ò tiẹ̀ lè ṣe àjọyọ̀ wọn ní gbangba níbẹ̀. wọ́n mọ̀ pé ilẹ̀ yóò lànà mọ́ àwọn tí àwọn bá ń jó irú ijó bẹ́ẹ̀ káàkiri. inú ìwé ìròyìn ni wọ́n ti ń sọ̀rọ̀, tí wọ́n ń sọ pé àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó mú àwọn borí. bí ẹsẹ̀ gbogbo wọn náà bá sì pé sí ilé Awólọ́wọ̀ ní òkè bọ́là níbẹ̀, wọn yóò máa jó, wọn yóò máa kọrin. ṣùgbọ́n irú orin bẹ́ẹ̀ kì í ṣe èyí tí wọn yóò kọ káàkiri ìlú, nítorí bí ọkùnrin pàápàá bá dá irú ẹ̀ láṣà, wọn yóò forò gbé e. ara ń kan adélábù, ara ń kan àwọn òṣèlú Ìbàdàn. àwọn jàǹdùkú pàápàá wà níbẹ̀ tí wọ́n fẹ́ kí adélábù tú àwọn sílẹ̀ kí àwọn gbẹ̀san. gbogbo ohun tí wọ́n ń ṣe yìí ṣá, ìta náà ló mọ̀, láàrin ìgboro Ìbàdàn ló mọ̀. gbogbo ohun tí wọ́n ń ṣe yìí kò dé ilé ìjọba. ní ilé ìjọba lọ́hùn-ún, àwọn Awólọ́wọ̀ ti ń palẹ̀mọ́ bí wọn yóò ṣe ìjọba wọn. wọ́n ti ń wá àwọn tí wọn yóò fi ṣe mínísítà àti àwọn tí wọn yóò fi ṣe akọ̀wé pẹ̀lú olórí ilé ìgbìmọ̀ aṣòfin. Àdìsá Akínlóye ti jábọ́. àwọn ọmọ adélábù sì ti kọrin yí àdúgbò ẹ̀pọ̀ nìbàdàn, tí wọ́n ń lu ìlù káàkiri pé àbùkù kan láṣejù ó tẹ́ pátápátá, àbùkù kan láṣejù ó tẹ́. tàbí kí wọ́n sọ pé ọmọ eegun jẹ́ mi, yọkọlú kò wá tán bí, ìyàwó gbọ́kọ̀ sọ́lẹ̀ ọkọ yọkọlú kò wá tán bí. ṣùgbọ́n ìyẹn kò dí àwọn Awólọ́wọ̀ lọ́wọ́. bí wọn yóò ṣe ṣètò ìjọba wọn ni wọ́n ń wá kiri ní tiwọn. bí ọwọ́ kò bá tí ì tẹ ẹni tí à ń lé, ẹni tó ń lé ni kò ní dẹ̀yìn. kí á ní adélábù náà tún ṣòkòtò wọ̀. ó ní ibi tó bá lé náà là á bá ọmọkùnrin. bó tilẹ̀ jẹ́ pé bó bá jẹ́ àwọn èèyàn ẹgbẹ́ alákùkọ kan rí ọgbọ́n ẹ̀dá ni, wọn ò fẹ́ kó jẹ́ adélábù ni yóò di èèyàn ńlá nílé ìgbìmọ̀ aṣòfin tí wọ́n ń lọ. ṣùgbọ́n kò sí ohun tí wọ́n lè ṣe sí i, nítorí ní àdúgbò tiẹ̀ ni wọ́n ti ní ìbò tó pọ̀ jù lọ. nítorí bẹ́ẹ̀, kò sí ohun tí àwọn aṣáájú ẹgbẹ́ náà ní Western Region nígbà náà lè ṣe ju kí wọ́n fa adégòkè adélábù kalẹ̀ gẹ́gẹ́ bí olórí alátakò, ìyẹn leader of opposition nílé ìgbìmọ̀ aṣòfin Western Region lọ. ipò kékeré kọ́ ni ipò náà, nítorí òun ni olórí àwọn tí yóò máa tako ìjọba àwọn Awólọ́wọ̀. inú àwọn èèyàn náà kò sì dùn sí èyí rárá. báwo ni inú wọn yóò ṣe wá dùn sí? àbí ta ni ò mọ adélábù? tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí wàhálà tó tiẹ̀ ṣẹlẹ̀, alátakò Awólọ́wọ̀ ní adélábù. ọmọ rí odó sì pààyàn lọ́tọ̀, kódà kí wọ́n má fi oògùn kankan wọ́ ọ lára. àbí ta ni wọn yóò la ọmọ rí odó mọ́ lórí tí ò ní kú? ojú tí Awólọ́wọ̀ àti àwọn aṣáájú ẹgbẹ́ lọ́pẹ́ tó kù fi ń wo adélábù nìyẹn. wọn ò fẹ́ kó jẹ́ òun ni yóò ṣe olórí alátakò fún ìjọba àwọn. bẹ́ẹ̀ ẹgbẹ́ alákùkọ sì ti fà á kalẹ̀ pé òun ni ipò náà tọ́ sí. kì í kúkú ṣe pé àwọn náà déédéé fà á kalẹ̀, bí kò jẹ́ ti ìbò tí wọ́n rí ní àdúgbò òun nìkan. bí ọ̀rọ̀ òṣèlú sì ṣe rí nìyẹn. ìka tó bá tọ́ sí mú ni wọn yóò fi rò ó. ẹni tí wọ́n bá torí ẹ̀ pa adìyẹ, ìwé ní í jẹ. adélábù ló ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tó pọ̀ jù láti àdúgbò ẹ̀. òun náà ni yóò sì ṣe olórí alátakò. kò sí ohun tẹ́nikẹ́ni lè ṣe sí i.
ṣùgbọ́n àwọn ẹgbẹ́ ọlọ́pẹ kò mú ọ̀rọ̀ náà ní kékeré. Gbogbo ọ̀nà ni wọ́n ń wá láti yọ owó Adelabu nínú àwo oúnjẹ wọn. Nítorí bẹ́ẹ̀, Anthony Enahoro gbé ìwé kan jáde. Ohun tí àwọn tí wọ́n mọ̀ nípa bí ọ̀rọ̀ òṣèlú ìgbà náà ṣe ń lọ sísọ ni pé ìrọ̀mí tó ń jó lókè odò lòun o, onílù ẹ̀ wà nísàlẹ̀ omi. Wọ́n ní Enahoro kò lè déédéé kọ̀wé bí kò bá ní ọwọ́ Awólọ́wọ̀ nínú. Wọ́n ní wọ́n kàn fi orúkọ Enahoro ṣáájú láti rẹ́yìn Adelabu ni. Ọmọ kékeré ni ọkùnrin náà nígbà tí à ń sọ̀rọ̀ yìí. Ó ṣẹ̀ṣẹ̀ lé lọ́mọ ọdún 25 ni. Ìyẹn làwọn èèyàn ṣe sọ pé iṣẹ́ Awólọ́wọ̀ ló ń jẹ́. Enahoro kọ̀wé sí àwọn aṣáájú ẹgbẹ́ alákùkọ. Kì í ṣe tàwọn ti Western Region o. Àwọn aṣáájú ẹgbẹ́ náà lápapọ̀ ni. Ó ní kí wọ́n rò ó dáadáa o. Kí wọ́n rò ó, kí wọ́n tún rò, kí wọ́n tó fa Adelabu kalẹ̀ gẹ́gẹ́ bí olórí alátakò, nítorí òun ò rò pé ọkùnrin náà kún ojú òṣùwọ̀n rárá fún ipò tí wọ́n fẹ́ fi sí o. Enahoro sọ pé yóò ṣòro kí èèyàn tó gbàgbé pé láìpẹ́ yìí ni wọ́n dá Adelabu lẹ́bi pé ó kówó jẹ. Bẹ́ẹ̀ ni wọ́n sì tún fẹ̀sùn kàn pé ó fún adájọ́ Akínbíyì létí bó tiẹ̀ jẹ́ pé ẹnìkan tí kì í ṣe òun jáde pé òun ni. Ọkùnrin olóṣèlú ọmọlẹ́yìn Awólọ́wọ̀ tó ń kọ̀wé náà sì sọ pé bí a bá pa gbogbo eléyìí pọ̀, èèyàn yóò rí i pé Adelabu kò yẹ lólórí alátakò nílé ìgbìmọ̀ aṣòfin àwọn. Enahoro kò dúró bẹ́ẹ̀ o. Ó ní bí a bá pani lórí àáfìrùngbọ̀n dín ní o. Òun ò sọ pé kí ẹgbẹ́ alákùkọ má yan ẹni tó bá wù wọ́n o. Òun kàn ń sọ pé kí wọ́n yan èèyàn gidi síbẹ̀ ni. Níbẹ̀ náà ló sì ti dárúkọ Dennis Ọ̀sádébẹ̀, ẹni tó ṣe olórí alátakò nílé ìgbìmọ̀ náà tẹ́lẹ̀. Ó ní ìyẹn yóò tẹ́ àwọn lọ́rùn dáadáa nínú ẹgbẹ́ àwọn. Anthony Enahoro tún kọ sínú ìwé ẹ̀ báyìí pé pẹ̀lú ìtẹríba ni mo fi gbà yín nímọ̀ràn o pé kí ẹ yẹ ọ̀rọ̀ ọ̀gbẹ́ni Adelabu wò ó, kí ẹ yẹ ọ̀rọ̀ ẹ̀ wò dáadáa kí ẹ tó yàn ní olórí alátakò, kí ẹ sì ti ṣe eléyìí yanjú kí àwa ọmọ ilé ìgbìmọ̀ tó ṣe ìpàdé wa àkọ́kọ́. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín ṣá o pẹ̀lú ẹ̀dùn ọkàn pé tí ẹ kò bá wá lè ṣe bí mo ṣe wí yìí, tí ẹ kò lè yọ ọ̀gbẹ́ni Adelabu kúrò ní ipò tí ẹ fẹ́ gbé e sí náà, èmi gẹ́gẹ́ bí aṣáájú nílé ìgbìmọ̀ yìí kò lè fi gbogbo ẹnu sọ fún yín pé ìjọba tó wà lóde yìí yóò ní àpọ́nlé tàbí ọ̀wọ̀ kankan fún ọ̀gbẹ́ni Adelabu gẹ́gẹ́ bí olórí alátakò. Ṣùgbọ́n àwọn ẹ̀tọ́ pàápàá tó bá tọ́ sí i lè má tó lọ́wọ́, nítorí àjọṣe ọkùnrin náà àti ìjọba tó wà lóde yìí kò ní í dáa rárá ni. Ta ni yóò ṣe tí kò ní bínú? Inú bí Adelabu ó sì ń tu bí ejò. Ló bá ṣe pé orí ọmọdé tó kọ̀wé náà ní ojúkojú ni, ìyẹn Enahoro, ó dájú pé yóò pàṣẹ kí wọ́n nà án ní ànàbólẹ̀ ni. Ṣùgbọ́n Enahoro wà níbì kan tó sá sí nínú ilé ìjọba, níbẹ̀ ló sì ti ń kọ̀wé ẹ̀ jáde. Pẹ̀lú ẹ̀ náà o, Adelabu ju òkú ọ̀rọ̀, òun náà fìbínú kọ̀wé síta. Bẹ́ẹ̀ làwọn oníròyìn hàn ìwé náà ni wọ́n bá gbé ọ̀rọ̀ Adelabu jáde. Adelabu sọ̀rọ̀ ó ní, lásìkò tí mo ṣẹ̀ṣẹ̀ pé ọmọ ọdún 42, àwọn kan sì jókòó wọ́n ń fẹ́ ba iṣẹ́ ọwọ́ mi jẹ́. Àwọn kan sì jókòó wọ́n ń fẹ́ ba gbogbo òṣèlú tí mò ń ṣe látijọ́ yìí jẹ́ mọ́ mi lọ́wọ́. Wọ́n fẹ́ fi tipátipá lé mi kúrò nídìí òṣèlú. Àwọn èèyàn wo ni mò ń sọ̀rọ̀ wọn? Àwọn èèyàn kan tí wọn kò mọ Ọlọ́run ni o. Àwọn tí wọ́n ti fi tipátipá sọ ara wọn di apàṣẹ lé àwọn èèyàn lórí. Gbogbo ọgbọ́n àti ète wọn ti kùnà ṣá o. Nítorí ipá tí wọ́n ń pa òṣèlú kò ní o, ara ló fi ń san. Bí mo ṣe wà yìí, kò sí ipò tí mo dì mú tí n kò ní fi ọgbọ́n orí mi pẹ̀lú ìmọ̀ mi kópa nínú ìdàgbàsókè Nàìjíríà àti ipasẹ̀ òmìnira tí à ń tọ̀ lọ. Ohun tó kàn ń dùn mí, tó sì ń dùn mí gan-an ni pé nígbà tí àwọn òyìnbó tí wọ́n mọ̀ nípa òṣèlú àti ètò àkóso wà láàrin wa, tí ìwà ìrẹ́jẹ, ìfìyàjẹni, ìferúgbàbùkún àti ìjìn ara ẹni lẹ́sẹ̀ pọ̀ tó báyìí, kí ni yóò wá ṣẹlẹ̀ nígbà tí àwọn òyìnbó yìí bá kúrò láàrin wa o? Ìwà tí àwọn èèyàn wa tó ń gbàjọba yìí ń hù, bí ìwà àwọn afọ̀tẹ̀joyè àti àwọn afipájọba tí wọ́n ti lo ilé ayé nígbà kan rí ni o. Ìwà wọn náà kò sì lè tún kinní kan ṣe, yóò ba nǹkan rere gbogbo jẹ́ ni. Bẹ́ẹ̀ ni Adelabu sọ. Bẹ́ẹ̀ l'Adelabu fèsì fún Tony Enahoro, ọmọ Awólọ́wọ̀, tó ní Adelabu kò gbọdọ̀ ṣe olórí alátakò nílé ìgbìmọ̀ wọn. Ọ̀rọ̀ náà bí Adelabu àti àwọn aṣáájú ẹgbẹ́ alákùkọ nínú débi pé níṣe ni wọ́n lọ sí ọ̀dọ̀ òyìnbó tó ń ṣèjọba níbẹ̀, tí wọ́n sì ṣàlàyé fún un pé àwọn Awólọ́wọ̀ kan ló wọlé ìbò. Wọ́n ní wọ́n fèrú gbàbùkún ni, kò sẹ́ni tó dìbò fún wọn. Níbi aago 11 ọjọ́ kejì oṣù kẹfà ọdún 1956 ni Adelabu kó àwọn èèyàn ẹ̀ lẹ́yìn, tí wọ́n sì lọ rí John Rankin, ẹni tó jẹ́ gómìnà Western Region nígbà náà.
ṣé àwọn mọ̀ pé bí premier bá fẹ́ ṣe akọkan tàbí tó fẹ́ ṣe agbára ẹ̀ lò gẹ́gẹ́ bí olórí ìjọba, ojúṣe gómìnà ni láti ṣí i lọ́wọ́ kúrò níbẹ̀, kó sì sọ àwọn ohun tó lè ṣe àti àwọn ohun tí kò lè ṣe fún un. Bí kò bá sì gbọ́, gómìnà lágbára láti yọ ọ́ kúrò nípò náà. Ohun tí àwọn Adelabu ṣe lọ bá òyìnbó náà nìyẹn. Wọ́n lọ bá Rankin tí í ṣe gómìnà, wọ́n ní kó pa ìbò tí àwọn ṣẹ̀ṣẹ̀ dì náà rẹ́ nítorí ẹrú burúkú ni àwọn ẹgbẹ́ ọlọ́pàá ṣe fáwọn. Àwọn tí wọ́n tẹ̀lé Adelabu lọ síbẹ̀ ni J.O. Fádáhùnsí, P.A. Afọlábí, Mọ̀jídé Agbájé àti E.O. Fákáyọ̀dé. Wọ́n sọ fún òyìnbó gómìnà náà pé ohun táwọn torí ẹ̀ wá bá ni pé Awólọ́wọ̀ àti àwọn èèyàn ẹ̀ ń lo agbára ìjọba láti gba ohun tí kò tọ́ sí wọn. Agbára náà ni wọ́n lò tí wọ́n fi sọ pé àwọn làwọn wọlé ìbò. Agbára náà ni wọ́n fi lé Aláàfin kúrò lórí oyè. Bí wọn kò bá sì dáwọ́ dúró, tó bá jẹ́ bí wọ́n ṣe ń ṣe é nìyí, ìjà àgbòrò kan yóò bẹ́ sílẹ̀ tí kò sẹ́ni tí yóò rí irú ẹ̀ rí níbì kankan. Òyìnbó ní kí wọ́n má ṣe bẹ́ẹ̀. Òun yóò bá Awólọ́wọ̀ àti àwọn tí wọ́n jọ ń ṣèjọba sọ̀rọ̀. Àwọn yóò sì mọ bí ọ̀rọ̀ náà ti rí àti ohun tó bá yẹ kí àwọn ṣe. Èèyàn ò mọ ohun tí òyìnbó bá àwọn Awólọ́wọ̀ sọ. Ohun tí a ṣáàrí ni pé wọn ò sọ̀rọ̀ pé kí Adélabú má di olórí ẹgbẹ́ alátakò mọ́. Wọn ò dí i lọ́wọ́, wọn kò sì wí kinní kan. Ṣùgbọ́n ẹni tó bá ń wo ohun tó ń lọ yóò mọ̀ pé ọkàn ìjọba náà kò balẹ̀. Àwọn Awólọ́wọ̀ mọ̀ pé Adélabú kò ní jẹ́ kí àwọn ṣe àwọn ohun tí àwọn fẹ́ ṣe. Wọ́n mọ̀ pé ọkùnrin náà yóò fi ojú àwọn rí àtàlátà bàbá àlàrúbá. Ọjọ́ tí wọn yóò kọ́kọ́ pàdé nílé ìgbìmọ̀ aṣòfin ni wọ́n sì ń dúró dè. Wọ́n fẹ́ wo bí Adélabú àti àwọn èèyàn rẹ̀ yóò ti ṣe fáwọn. Ọjọ́ 6 oṣù keje ọdún 1956 ní àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin Western Region kọ́kọ́ pàdé lẹ́yìn tí wọ́n ti dìbò tán. Awólọ́wọ̀ jókòó sí ẹ̀gbẹ́ kan níbẹ̀ gẹ́gẹ́ bí olórí ìjọba West. Adélabú wọlé dé gẹ́gẹ́ bí olórí ẹgbẹ́ alátakò. Òyìnbó Rankin náà wà níbẹ̀ gẹ́gẹ́ bí gómìnà. Ohun gbogbo sì pa kọrin kése. Àwọn èèyàn ń wo ẹnu Ọbáfẹ́mi Awólọ́wọ̀ bó ti ń sọ̀rọ̀. Bí Awólọ́wọ̀ ti ń ṣàlàyé pé àwọn ti ṣetán láti mú ìjọba tuntun wá bá wọn, láti mú ìjọba tí yóò mú adùn bá gbogbo aráàlú, àti pé àwọn aṣòfin wọ̀nyí ló lè ṣe ohun gbogbo. Bẹ́ẹ̀ ni àwọn aṣòfin wo ẹnu gómìnà John Rankin nígbà tó ń sọ̀rọ̀, tó sì sọ pé kí kálukú fi ẹ̀dọ̀ lérí òróǹro, kí ẹnikẹ́ni má gbé ìbínú wọ inú ìjọba tuntun. Nígbà náà ni olórí alátakò dìde sọ̀rọ̀. Nígbà náà ni Pẹ̀nkẹlẹ́mẹ́sì dìde láti wí nǹkan kan. Ọ̀rọ̀ tí Adélabú sọ kò pọ̀, ṣùgbọ́n ọ̀rọ̀ náà ló da ìpàdé ọ̀hún rú pátápátá. Báwo ni eléyìí ṣe jẹ́ bẹ́ẹ̀? Ẹ tún pàdé wa láìpẹ́ jọjọ. Yẹmí Ògúnjọbí ló ń tún pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ìtàn Adégòkè Adélabú Pẹ̀nkẹlẹ́mẹ́sì. Ọláìwọlá Alága ló ń bá a kà á fún Ibùdó Àgbáyé fún Àṣà àti Ìṣe Yorùbá World Center nínú ọgbà Yunifásítì Ìbàdàn. A kú dédé àkókò yìí o.